ọlọ́jọ́ ìbí ìjókẹ́ o ọlọ́jọ́ ìbí ìpín la fi ń kí ọ o ṣe wèrè kó dá wa lóhùn. ọlọ́jọ́ ìbí ìjókẹ́ o ọlọ́jọ́ ìbí ìpín la fi ń kí ẹ o ṣe wèrè kó dá wa lóhùn. Happy birthday to you, Adebodun Oluwagbenga Oriyomi aka Cornerstone. All thanks and honor, adoration belong to the Lord that kept you till today. Olugbenga o, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè tó pa ọmọ o, tó tún dá ẹ̀mí rẹ sí dọjọ́ òní o. Torí tó nílé tàlejò, ẹbí ọ̀rẹ́ gbogbo wọn ló kó mọ́ra. You are a dependable and reliable man. Ọlọ́jọ́ ìbí o. Bó o bá wá ṣèyí tán kó o tún ṣèmí sí nínú owó, ọlá àti ẹ̀kún tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Olúwagbenga o. Mo tẹkọ̀ létí kí n wá délé bàbá rẹ̀. Èkìtì kété ní ṣẹlẹ̀ bàbá rẹ̀. Ilẹ̀ ọmọ Èkìtì kété, ìran Èkìtì ní ṣọmọ wá, ìran Èkìtì ní ṣọmẹkùn. Olúwagbenga o. Ọmọ onírèké àgbéjọ́ ní mọ̀bọ̀tún. Ọmọ onírèké àdùnbó oyin mọ́mọ́. Ọmọ ẹlẹ́ran aṣekẹ́ran mọ́ jẹ kágùntàn mọ́ jẹ òṣèré ọmọ akínra lọ́tún. Ọmọ olórógbó kìí jì lọ́tún. Ọmọ ajímọ̀jà gbẹ̀rọ̀kọ. Ọmọ ọlọ́jà méjì kàíná lórí ìjọ́ o. Ọmọ abẹ́ni lórí nígbà ọrùn iyún ni. Ọ̀túnmọ̀bà òṣèré ọmọ akínra lọ́tún mẹ́bí nílé bàbá rẹ ni. Olúgbénga o, àṣeyí ṣàmọ́dún o. Èèpo orógbó ní bàṣírí orógbó kórí jẹ́ kó o gbọ́ láyé o. Èèpo obì ní bàṣírí obì kó bikú dànù lórí rẹ. Olúwagbenga o, Cornerstone ṣáà ni mò ń kí o. Okú ọdún òní o. Ẹbí ọ̀rẹ́ ojúlùmọ̀ gbogbo wọn náà ní mọ̀ ń kí ọ dáadáa. Aya rẹ olólùfẹ́ rẹ nìkejì rẹ ọ̀wọ́n ó ní kíkún ìláàfin kí n mọ̀ kí ọ. Olówó orí mi bó o bá ṣèyí tó kó o tún ṣèmí sí nínú ọlá àti ẹ̀kún tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Aya rẹ ìfẹ́ rẹ ọ̀wọ́n ó ní kí n dúpẹ́ lọ́wọ́ rẹ wípé o ṣe okú ìtọ́jú òun. Ó tún ní o ṣe okú ìtọ́jú ọmọ. Àwọn ọmọ rẹ wọ́n ní dádì kẹ́ ẹ pẹ́ láyé o. Gbogbo àwọn ọmọ rẹ Olúwa ṣe tó fún mi. Àjọkẹ́, Daniel, gbogbo wọn náà ní dádì bẹ́ẹ̀ bá ṣèyí tán kẹ́ ẹ tún ṣèmí sí i. Fún ìláàfin wọn ò dédé wá bí o. Mẹ́bí ọ̀rẹ́ rẹ ìmùlẹ̀ rẹ ló pe fún ìláàfin tó ní kí n wá mọ̀ kí ọ wípé kí n wá mọ̀ gẹ̀ ọ́. Ó ní bí n bá kì ọ́ tán kí n tún gẹ̀ ọ́. Ó ní bí n bá gẹ̀ ọ́ tán kí n tún sà ọ́ wípé o kú ọdún òní o. Ṣèbó mọ rírì rẹ ni ẹni tó mọ pàtàkì rẹ ló rán mi níṣẹ́ tí mò ń jẹ́ o. Bàbá wa béèrè wípé talákéwì àrà tí ń pèdè àrà. Fún ìláàfin lèmi jẹ́ o. Ẹ pè wá ká wá bá yín gbáyẹyẹ yín lárugẹ.